APC Ọ̀ṣun sọ ìdí tí Adeleke kò gbọdọ̀ fi ṣe sáà kejì lọ́fíìsì. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípìnlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ṣàlàkalẹ̀ pé kò sídìí kankan tí kò yẹ kí àwọn ará ìlú fìbò lé gómìnà Adémọ́lá Adeleke kúrò lọ́fíìsì nínú ìdìbò oṣù kẹjọ ọdún yìí. Wọ́n ní tá a bá ń sọ̀rọ̀ nípa pípèrègèdè Adeleke kò yọ lẹ́ni tó ń di gómìnà rárá gẹ́gẹ́ bí òfin ṣe sọ pé gómìnà gbọ́dọ̀ jẹ́ ẹni tó nímọ̀ tó sì kàwé. Wọ́n sọ síwájú pé kò sí ìwé-ẹ̀rí Adeleke kankan tí kò lábàwọ́n. Wọ́n tún sọ lórí ìnákúnà àti ìpàsípààyọ owó tí Adeleke ti ṣe. Wọ́n ní bílíọ̀nù 11 náírà ló ń wọ àsùnwọ̀n ìpínlẹ̀ Ọ̀ṣun lóṣooṣù ṣùgbọ́n àwọn iṣẹ́ àkànṣe tó ń ṣe kò jọjú rárá. Wọ́n fi kún ọ̀rọ̀ wọn pé ọdún 3 tí gómìnà Adeleke ti lò lórí ìṣèjọba kún fún àṣìlò ọ́fíìsì tí kò sì lè ṣe ìjọba fúnra rẹ̀ láìsí pé ó sọ fáwọn mọ̀lẹ́bí rẹ̀. Wọ́n sọ síwájú pé láàrin ọdún 3 ni àwọn aráàlú ti rí oríṣiríṣi ìwà látọwọ́ gómìnà Adeleke. Wọ́n ló ti fìgbà kan rí gbìyànjú láti yọ adájọ́ àgbà nípìnlẹ̀ náà Adépèlé Òjó kúrò lọ́fíìsì. Bákan náà la rí ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ àti ìdìbò àwọn alága ìjọba ìbílẹ̀ tí kò tọ̀nà. Bákan náà ni wọ́n ní gómìnà Adeleke ti ń dojú ti ìpínlẹ̀ Ọ̀ṣun nípasẹ̀ ijó tàkasúfè rẹ̀ pàápàá jùlọ níbi tó yẹ kó ti sọ̀rọ̀ ọlọ́pọlọ pípé. Kọ́lá Ọlábísí tó jẹ́ olùdarí ètò ìròyìn fún ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Ọ̀ṣun ṣàlàyé pé ìlú Ẹdẹ tí í ṣe olú ìlú tí gómìnà Adeleke nìkan ló ń jẹ àǹfààní ìṣèjọba tó wà lóde pẹ̀lú bí gbogbo ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin tó wọ ìlú náà ti ń di títúnṣe lọ́wọ́ tí kò sì sí iṣẹ́ àkànṣe fún ìjọba ìbílẹ̀ tó kù. Ọlábísí ti wá bẹnu àtẹ́ lu ìwà gómìnà Adeleke pátápátá tó sì ní irú èèyàn bẹ́ẹ̀ kò yẹ ní ọ́fíìsì mọ́.